telele. Ko ni yawo ko bimo. Ko ni yawo ko bimo. E je nso nkan kan be. Allah. Awon eyan ti an ba so. Won ni ah o tun de. Won so pe to baba laye je tun de. Annabi Isa. Annabi Isa. Oniyawo. Oniyawo. Annabi Isa niyawo. Obima. Ayakumullah. Obima. Baba, Annabi Isa niyawo. A ri de mi be obima. Inyele yon ma bi bere pe Sholohun ni yawo Olorun ba bimo Allahu Akbar Nasara ni omo Nazareth. Nazareth won se nispa re won fi ti sibe pe ara Nazareth Jesus of Nazareth So Olorun o nilu Olorun oba o nilu ohun lo si ni gbogbo e ohun lo ni gbogbo e ohun lo ni gbogbo e ohun ni nfa awon eyan sibi kankan ohun lo fa wa sai genisi o fa wa kan si Lorin o fa wa kan si Kano So of course she wa lototo be. O pin wa lototo, ohun lo da gbo wa fi wa ha sibi kokan be ka ma sa soju ohun be. So Tolorun baba nilu ni. Tolorun ba nilu ni. Ta lo ni e to ku. Ta lo ni e to ku. Na la fi mo pe Annabi Isa ke so Olorun. Kesi iso mo Olorun ko de sin kekan to fi le pegbe kegbe pelu Olorun e si mo wi pe o bimo o bimo o de niyawo iti baba laye je wi lori e mo le ma kun won tan baba le lawon awon le ma kun won tan lori oro na amo bo nkan ta to ti won wi to sele ni iyun ti won wi to sele o na ni pe a fi mo wi pe Olorun oba ni ko siun ta le fi nkankan we nibi gbogbo ru awon royin ta nso yi lo ba nlo ti won ba nse iwadi dada be ya ba nse iwadi dada yo ri ile ti mo wi yo ri ti won baba laye ti won wi koda ti won a fe fowo bo koda ti won ba fe fowo bo baba du di fun kaluku la assignment nisin assignment te ma fun won tele ka wa bere se bayi so omo e omo Annabi Isa won gbe sa iya iye e gbe o sa iye e gbe sa atomo yen atomo iyawo atomo sa ati iyawo atomo osa won sa won sa won pada logunle si ibi ti won npe ni France leni won pada logunle si ibi ti won npe ni France leni so ibi to mo yen to rasi ibi ti tan ti won de duro niyan Annabi Isa alal barkan Oni albarka. Oni albarka. Gbogbo bi ta Annabi Isa si nte, o n gba albarka wobe. O n gba albarka wobe. Baba wi pe albarka. Baba wi pe albarka yi. Ko to ta Annabi Ibrahim. Ko to ti Annabi Ibrahim. Tanabi Ibrahim bo se je gbogbo awon baba ne baba gbogbo awon Annabi to Tanabi Ibrahim bo se je gbogbo baba awon Annabi to ko to Tanabi Muhammad ko to Tanabi wa Muhammad sallallahu alaihi wasallam tashbihu maqlub keyan tashbihu maqlub ni oro teyan ba fe fi we nkan keyan wa gi latori podi
We Allahumma barik ala Muhammadin kama baraka ala sayyidina Ibrahim. In pe iru al baraka to se fa nabi Ibrahim to ngani iru eni ko se fa nabi wa Muhammad. Tasbihu maqlubun. O jura won lo. Eyan ta lo kitchen ni eyan yi lori po. Eyan o se ngba ta ba de so pe. Eyan so pe upstairs ile eye o dabi upstairs. So tashbihu maqlubun. Tashbihu maqlubun. Koto koto albaraka annabi wa Muhammad. E teyan se tashbihu yen. Koto koto de ile teyan le fi we koto abile bilita se upstairs. Upstairs be ni. Koto de koto ile teyan le fi we ka to wa so pe odidi upstairs. Eh ni ile eye teyan. Ile eye ti yo ti mo so ni. Annabi wa Muhammad albaraka re oju ti gogo awon annabi to ku lo albaraka to wa nbe albaraka to wa nbe o na ni leni origun mererin aye kosi ilu ti muslimi o si albaraka to wa nbe na ni pe origun mererin aye kosi bi ti muslimi o si ti won ti ni daruko annabi wa Muhammad. Won si daruko annabi wa Muhammad. Wakati wa yato to si. Wakati wa yato sira won. So o ja se pe ko si wakati ni wakati 24. Ninu 24 hours wakati 24. Ko si gba tan ni daruko. Ko si gba tan ni daruko annabi. Tori bawa se wa bawa se reti zuri bi nisin. Won ti ki dari ni masari. Awon tun ti fe ki asri ta wa ba bere ti ki asri nbi awon ti wonu magribu bo se wa kaakiri gbogbo aye ni e to je se pe ko si laarin wakati kan won daruko annabi wa Muhammad sallallahu alaihi wasallam ora ma ba pe run ashhadu an la ilaha illallah wa anna muhammadar rasulullah baba ti ranti olohun ti won so pe ajeri pe ko si oba miran afi olohun oba kan so won tun ma so pe ajeri pe annabi wa Muhammad ojise olohun ni won sa daruko Muhammad yi ni oruko wo lo ga to oruko wo lo ga to oruko annabi wa Muhammad sallallahu alaihi wasallam ti o ba ja si pe akatan won ni daruko annabi Ibrahim ti o ba se pe akatan ni won ni daruko annabi Ibrahim olohun gan ti wa fi rin le pe wa rafa'na laka zikra gbogbo bi laye ni won ti ma daruko re oruko re bayi won ma da so atoro be atoro fun iru albaraka to lo se fun annabi Isa e to se fun annabi Ibrahim ele to wa se fun oga gugu annabi wa Muhammad baba la je la fi toro fun ile ke o markaz Harun Rashid ati awon fojul awwal ti won jade ati awon ti won tun ma tele won ni pe ese idul alfi lori oruko yen na ni pelu gbo Olorun على فاتحة على فاتحة الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.